nígbà tó máa fi délé wọ́n lọ́nu mọ́lẹ̀ ń bọ́lẹ̀ tí ń bọ̀ kí lẹ jẹ wọn náà jẹ nǹkan ní o àwọn pàdé bàbá yẹn o bàbá alágbe o ara ẹ̀ ló ṣe fún kí lẹ gbà lọ́wọ́ òní àkàrà ni o ẹ jẹ́ mi pé bí ọmọ ọba márùn ṣe kú ní ọjọ́ kan nìyẹn ọba wa ronú àṣẹ gbogbo tó ń ṣe ara òun ló ń ṣe fún ènìyàn ní ohun tó fẹ́ yàn nínú ayé bá ń tọ́jú létọ́ yìí ènìyàn ní ohun tó fẹ́ yàn nínú ayé ẹlòmíì ó lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ẹlòmíì ó lè jẹ́ pé Ọlọ́run kì í ṣùgbọ́n ó ní àwọn ẹ̀bùn kan láti lò bẹ́ẹ̀ náà mo sọ pé nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 6 yẹn bí a ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn lọ́rùn òun la ṣe máa ń rí oríṣiríṣi kọpíkọpí lómi àṣebí eléyìí àṣebí tọ̀hún ẹlòmíì ò lè ṣe bí ìrẹsì Ọlọ́run kan bẹ́ẹ̀ Ọlọ́run ò fún bẹ́ẹ̀ èyí tí a fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí ènìyàn bá wá kọ̀ ó lóun ò lo ẹ̀bùn yẹn ẹjọ́ ìwé kò sún tọ́lọ́run lè ṣe sí bí ènìyàn bá kọ̀ tí Ọlọ́run bá pè é tó fúnra rẹ̀ tó yarí mọ́ Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run pè ó àbí Ọlọ́run pè òun tiẹ̀ dáhùn kò sún tọ́lọ́run lè ṣe sí ni mo sọ pé ènìyàn ní ohun tó fẹ́ yàn nínú ayé mo fi àkókò yìí pẹ̀lú àwọn illustration tí mo ṣe fún wa yìí má jẹ́ ká mọ̀ wípé gbogbo àwa tí à ń jà fún justice ojú kan náà ló yẹ ká dojú kọ gbogbo àwọn tó ṣẹlẹ̀ yìí èmi lè pè ní distraction ẹgbẹ́ mi fi bẹ́ẹ̀ gbóyè o gbogbo tí à ń ṣe wọ̀nyẹn ó ń dí ibi tí à ń lọ yẹn lọ́wọ́ torí pé ó kù díẹ̀ ni mo sọ pé tí bàtà bá ti ń dún wọ́n dún pọ́nlá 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 ó ṣetán tó fẹ́ ya tí ogun bá le lálejò ó ṣetán tó fẹ́ ṣẹ́ ṣùgbọ́n mo fi dá yín lójú pé orí ò ní padà wá dìrù lọ́gbà ó ti compromise ó ti sign tí ìbá tiẹ̀ kàwé mo kọgbọ́n orí mi mo ní kò ní burú kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ Ọlọ́run so mo dẹ̀ mọ tí mo sọ so ẹ fọkàn balẹ̀ so tẹ bá gbọ́ pé ikọ̀ bá ìṣẹ̀lẹ̀ ẹ̀ bá ní kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu mi wá á jẹ́ ní àná tí mo bá sọ̀rọ̀ níwọ̀nba torí pé mo rí gbogbo èèyàn bí ọ̀rẹ́ bí ọ̀tá mi ò mọ̀rẹ́ mi ò mọ̀tá and nínú àwọn tí ẹlòmíín pè ní ọ̀tá wọ́n ti ṣoore fún mi ẹlòmíín ó lè má fún mi lówó ẹlòmíín owó ní ti ohun tó fi ń ṣe ìrànlọ́wọ́ ẹ jẹ́ mọ̀ pé ẹni tí ò fún mi ní owó lénìí ó tún lè fún mi lówó lọ́la ẹni tí ò ṣe lénìí ó lè ṣe lọ́la torí náà mi ò fókọ̀sì àwọn kan pípé àwọn dìbẹ́sì rèé àwọn tó ṣe rèé Ọlọ́run lè kó sínú ẹlòmíì láti ṣe ju tí ẹnìkan ti ṣe lọ so mi wọ́n ti gba àwọn kan ló súpà náà oríṣiríṣi èèyàn ló wà oríṣiríṣi ẹ̀bùn ládẹ̀ ní ìyẹn mo sọ pé tí a bá ka inú ìwé yẹn a rí oníkálukú ló ní ẹ̀bùn tiẹ̀ tí Ọlọ́run fẹ́ lò fún nínú justice yìí mo fẹ́ ká ní focus ká má bára wa jà kí èjì má bàa mú wa so tí a bá ti focus ibi kan náà ọ̀nà kan náà ibì kan náà là ń bájà ẹ jẹ́ kí bẹ̀yẹn kó ní àmì pé lóòótọ́ a wà lórí òtítọ́ òtítọ́ ló máa gbórílẹ̀-èdè lékè ní mo fi máa ń sọ pé ẹni tẹ̀lé bá béèrè lọ́wọ́ mi nígbà tí ó pé òótọ́ ni mo fẹ́ sọ ẹ lè rí kó change ẹ lè rí kó yí padà
lẹ́nu sọ pé wọ́n ti fọ́ lórí o wọ́n lójú glass orí mi rè so èmi wá oyin ayé fọ́ nìkan lóríṣiríṣi tí mo kàn gbọ́ bàbá ti ṣe gbá ó ti ṣàwo wẹ́ èmi náà wà ń bí lẹ́nu bí wọ́n bá lè dáhùn question èèyàn kan sí méjì ṣùgbọ́n kò fẹ́ kí fọkànbalẹ̀ wípé èmi bàbá mọ̀ ṣé ìgbàun ò lè pa gbogbo ẹbí òun ta ló dá mi mọ̀ ta ló mọ̀ mí tí bá lè kí n sọ̀rọ̀ Mohbad mo fẹ́ kẹ́ mọ̀ pé spirit á máa gbé mi wọ̀ gbà mí pé bàbá mi báyìí ni kẹ́ ṣe o bàbá mi báyìí ni kẹ́ ṣe o because nígbà tó wà láyé náà mo máa ń jẹ́ ọmọ tí máa ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ torí pé mo mọ orú ọmọ tó jẹ́ pé dádì mi ẹ ní sùúrù dádì mi ẹ ṣe báyìí ìyẹn ló máa ń yà mí lẹ́nu tí bá ti ń rántí ọ̀rọ̀ ẹ̀ pé nígbà tí ọmọ 14 years tó ń sọ fún dádì ẹ̀ pé ẹ ní sùúrù at least èmi bàbá ìlú yẹ kí n sọ pé máa ṣe báyìí ò ní sùúrù á tún máa kọ́ mi dádì ẹ̀ ní sùúrù gbogbo ẹ̀ máa tó dádì ẹ̀ ní sùúrù tí bá ti rántí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí á máa fún mi ní àwọn inspiration tó pé á máa fún mi boldness kò sígbà tí máa rántí ọ̀rọ̀ ẹ̀ á dẹ̀ hẹ́ǹdì ọ̀rọ̀ yẹn síbi tó dáa tí bá sọ pé dádì ẹ̀ ní sùúrù lórí kíni á ṣàlàyé fún mi kó tó di pé Mohbad máa kú nígbà tó ti di bí oṣù kan kó tó di pé ó travel ó ṣe àwọn ìlérí kan fún mi ìyẹn kọ́ mo tẹ̀ fẹ́ bá wálé ni mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọmọ yìí ó kúrò ní ọmọ lásán mo dẹ̀ gbàdúrà fún yín gbogbo àwọn tí à ń jà fún justice ẹ ò ní ṣe kẹ́ ẹ pasán ẹ máa báyọ̀ pàdé ń bẹ̀ ni torí Mohbad kọ́ la fi ń jà fún justice o torí gbogbo youth mi torí ohun tó ṣẹlẹ̀ yìí kó má bàa padà tó ṣẹlẹ̀ àwa gangan là ń jà fún justice èmi gangan ni mo need the justice ẹ̀yin gangan lè need the justice so tí ọ̀rọ̀ bá pọ̀ jù ọ̀rọ̀ rẹ̀ nílé atẹ́gùn ló ń gbé lọ so mo fẹ́ fi àyè lẹ̀ bóyá àlè rẹ tó ní ìbéèrè èèyàn kan sí méjì láti béèrè tí ó dẹ̀ máa farabalẹ̀ láti dá yín lóhùn so kókó ọ̀rọ̀ mi ni pé ká nífẹ̀ẹ́ ara wa àwa tá à ń jà fún justice ẹ má rí ẹnìkan bí ọ̀tá àwọn kan wà wọ́n fẹ́ ṣe bí àdán ṣe mọ̀ pé àdán kò ṣe kú kò ṣe yẹ Ọlọ́run máa fojú wọn ṣùgbọ́n ẹ má jẹ́ ká kọ̀ǹkú lọ́kàn ara wa pé ọ̀tá lélẹ́yìí ká ní ìbẹ́ lọ́run ẹlòmíì àdúrà ló ń gbà nígbà tí bá ń rò TikTok tí bá ráwọn tó yẹ pé wọ́n ń gbàdúrà nípa ọ̀rọ̀ Mohbad inú mi máa ń dùn ó inú pé àdúrà ní gbà agbára kọ́ agbára Ọlọ́run ló lè mú kó ṣe é ṣe so tọ́bálẹ̀ tó ní ìbéèrè láti béèrè mo ṣe tán láti dá wọn lóhùn oríṣiríṣi ẹ̀rọ nínú ìpè mí àwọn tí mi ò lè dá lóhùn mi ń béèrè pé kí ló ṣẹlẹ̀ l'Ábùjá tó ṣẹlẹ̀ l'Ábùjá pẹ́pẹ́ náà lè fẹ́ mọ̀ èmi á sọ díẹ̀ níbẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ tí lè sí big deal mo lọ mo bọ̀ òdíláyọ̀ àti àlàáfíà so mo ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lórí kinní yẹn náà because pressure yẹn pọ̀ lórí ìgbà kí ló ṣẹlẹ̀ wọ́n ní wọ́n jùgò fún yín wọ́n ju òkúta fún yín wọ́n ju kọ́ọ̀pù fún yín kò sóhun tó jẹ́ bẹ́ẹ̀ o so torí bẹ́ẹ̀ so tọ́balẹ̀ tó béèrè nípa yín èmi náà lè ṣàlàyé díẹ̀ ní mísọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n fẹ́ gbọ́ bóyá ìrìn àjò ṣe rí mo fẹ́ ká mọ̀ pé. Hello daddy ẹ kalẹ̀ sà ẹ ra sà ẹ pẹ̀lẹ́ kọ̀rọ̀ mọ́ Ọlọ́run á wà pẹ̀lú yín Ọlọ́run á dì yín mú
ẹ ní fojú sunkún ọmọ mọ́ àgbáyé àdálẹ́ ẹ ní rí wàhálà lórí ọmọ kankan mọ́ lágbára Ọlọ́run ní tó ti ṣẹlẹ̀ yìí ẹ ní rírò ẹ ní ìdílé yín mọ́ lórúkọ Jésù ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. Ṣé rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nínú nǹkan tó wà lẹ́nu pé àwa tá à ń jà fún justice náà ni èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí justice fún Mohbad ìlérí Olúwa ọmọ alọ́ba promise lágbára Ọlọ́run. Ṣé rí anybody ẹ máa lá anybody kó wá sí ọ̀dọ̀ yín for now torí oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ lórí social media. Ẹ má allow anybody even tí fóònù yín tẹ́ bá lè change sim yín mi bá ní kẹ́ change sim fún security purpose. Ṣé nǹkan tí mi sọ yé yín sà? Kò sẹ́ni tó lè kọ́ yín àgbàlagbà ní yín but a kàn ní láti sọ one or two things torí àwa tá ń jà fún Mohbad lélẹ́yìí tó dẹ̀ jọ pé ó ń káwọn abiyamọ lára gan-an ẹlòmíì ò sùn irú àwa tá wà ní outside country à lè sùn ojoojúmọ́ la fi ń wà ní online pé a fẹ́ mọ ikú tó pa ọmọ yìí ọmọ ológo lọmọ yìí ọmọ yìí ò gbọdọ̀ kú inú rẹ̀ lọmọ yìí kú sí ipò bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé à ń jà fún ọmọ yìí pé kó rí ìdájọ́ òdodo dádì ẹjọ́ nítorí tọ́lọ́run anybody ẹ máa lẹ́ anybody ṣe rí most of them wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni wọ́n lè rí bàjẹ́ wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni ẹ wo roman tó wá sọ́dọ̀ yín yẹn a lot of things ló ti ṣẹlẹ̀ lórí social media a lot of things ló ti ṣẹlẹ̀ a lot of things làwọn èèyàn ti sọ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ but àwa tá a mọ̀ yìí pé òdodo ní nǹkan tá àwa gbà yìí pé kò ṣẹlẹ̀ torí a máa ń wà lórí platform olórí ẹbí ibẹ̀ lèmi máa ń wà all the time so àwa mọ̀ yìí pé gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ni mò ń gbọ́ yín sọ́dọ̀ pé fẹ́ sọ nǹkan sà kí n tó máa bọ̀rọ̀ mi lọ. mo enjoy bẹ́ẹ̀ ṣe ń sọ because ẹ̀yin gan ti ń dáhùn ìbéèrè yẹn ìpè ẹ̀yin náà gbàgbọ́ pé kò sí ní tó ṣẹlẹ̀ pé àlàáfíà mọ́ wa so mo sọ mo ṣe ní gbogbo èèyàn èmi ní wọn bí ọ̀rẹ́ mi ètò nínú ọ̀rẹ́ mi ti wọn but àwọn tí wọ́n wá èmi sì rí wọn bí ọ̀rẹ́ mi because mo sọ oníkálùkù ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn tí a fún oníkálùkù kí ojú tẹ̀yìn fi wò ẹlòmíì lè má wò bẹ́ẹ̀ ó tí ẹnìyẹn ń rò tó rè kó lè mú ìtura wá ló mú wá gẹ́gẹ́ bí àjíà tó àjíà tó dẹ̀ mú wá èmi náà gbọ́dọ̀ farabalẹ̀ kí n lè sí pé ẹnìkan ò mọ́ tó nígbà tí ọ̀rọ̀ yẹn tó ń lọ ó gbìyànjú nínú sọ̀rọ̀ sí ẹ̀ ó rẹ́dì àti ná owó ara ẹ̀ láti mú kí peace kò rè tó mi ò rí bí ọ̀tá but àwọn ìgbésẹ̀ tí ẹni yẹn padà gbé láìmọ̀ lẹ́yìn sọ pé láìmọ̀ because kò mọ̀ even nígbà tí ó máa bẹ̀ sí lè kọ́ ọkùnrin yẹn pé mo wà pẹ̀lú dájú Mohbad ìmọ̀jọ wa sí láìmọ̀ àwọn tí wọ́n fẹ́ ṣe bí yẹn pé wọ́n ti plan yẹn tẹ́lẹ̀ ní o láìpọ̀ gbé sí. Tẹ́lẹ̀ advice tó fún mi àìmọye advice mò ń gbà lójoojúmọ́ ní èdè sọ yìí tó ń pè mí èsì. Ṣé ẹ rí nǹkan? Ọba ní ẹ ṣe ẹ̀tọ́wọ́ ẹlẹ́bọ̀ ni ẹ̀tọ́wọ́ ẹṣẹ́bọ̀ ni èmi máa ń béèrè lọ́wọ́ mi pé nínú àwọn tá a ti ró mélòó ló lókìkí bíi Mohbad à ń sọ pé ogun ọ̀run fẹ́ jà wọ́n sọ nípa ogun ayé gbogbo ayé náà ní tiwọn mò ń sọ̀rọ̀ nípa ọba àwọn ọba tó my focus ni pé Ọlọ́run tó bá débi tó dé yìí ó ti tán tó fẹ́ yọrí ẹ̀ ni ṣé èmi ni mo lọ ẹ̀zọ́ bẹ́ẹ̀ni ọkọ̀ agbára Ọlọ́run ni tó bá bá wo tí tóbi agbára ẹ̀ ẹ jẹ́ ká sinmi lé ibi tí ọ̀rọ̀ ní ìdúró yìí so tí wọ́n wá rẹ́ni tí ohun tó gbàgbọ́ tó bá wá sí ẹ̀ pẹ̀lú mi èmi náà farabalẹ̀ láti gbọ́ torí ọmọ Yorùbá lè Èkìtì lèmi ti wá ó ní bí wọ́n ṣe ń ṣe ní agbo ilé wa ó dẹ̀ bí wọ́n ti ń ṣe ní ìdílé wa so tó bá wá sọ ọdún yẹn mi ò sọ pé mi ò gbọ́ rí mo gbọ́ nígbà tí èmi ní láti make decision mo ti fẹ́ ṣe so mo rí wọn bí ọ̀rẹ́ torí ẹni yìí ó sọ oúnjẹ mo sọ pé ẹni tí bá ti lè jẹ àbí nínú àwọn tó ti ṣe fún mi kí n kò wá rí kékeré kan máa ní ẹlẹ́nu lè tẹnu mi jáde ẹ kíyèsí mi dáadáa tó ṣé irú obìnrin tó lọ jà ní tó lọ sí Àbújá tó lọ ṣe protest náà tó tì mọ́lé lórí di ọjọ́ mẹ́fà náà kí n wá rí pẹ̀lú mistake kan ẹ jẹ́ ká pera wa ọlọ́jà tó dẹ̀ ìrìn tó dẹ̀ ìrìn ó dẹ̀ kú díẹ̀ ká ó lè má mọ̀ tó pẹ̀lú bó ṣe ń ṣe sí
ìwọ fẹ́fẹ́ jí mi síta èmi náà ṣì di tiẹ̀ oríṣiríṣi wọ́n bẹ̀ sí ẹ̀sẹ̀ àwọn tí ò ṣe jọra wọn bẹ̀ sí join àwọn anti justice náà wọn náà bẹ̀ sí fẹ́yìn. ẹ̀yin náà ti kọ́ lórí ẹ ti ní ẹ̀mọ́ rẹ yín mọ́ ẹ̀mọ́ tá yín mọ́ sáàmù àpẹẹrẹ yín sà. tí ẹ bá gbọ́ pé mo sọ mí fún ìyá Mohbad bóyá lójú oorun nígbà tí ilẹ̀ bá ti mọ́ ó yẹ kẹ́ni ní apologize pé kì í ṣe ọmọ Èkìtì nílé ó kí ni torí ó sọ náà wọ́n ní pé ẹ ti ń bẹ̀ ìyá Mohbad wípé ẹ ti ń bẹ̀. òun náà mo sọ pé tẹ bá láàláì lójú oorun tẹ bá ti délé ayé ẹ apologize lọ́wọ́ mi pé kájẹ má bínú ẹ lè lálàá èmi kọ́ bíbélì tèmi kà sọ pé ológun ni olúwa ni orúkọ rẹ̀ so tí ọlọ́run tí èmi ń tẹ̀lé bá lè jẹ́ ológun ọmọọba ò gbọdọ̀ ṣe bí ẹrú ọmọọba tèmi ò gbọdọ̀ ṣojo ọ̀pọ̀lọ̀ púpọ̀ atẹ́gùn ló ń gbé lọ ẹ jẹ́ kí afẹ́lòmí láàyè ká béèrè because gbogbo rumors yẹn ló ń bí mi inú bó ṣe ń sọ àti máa dé this is the right time láti pé kíkọ̀ dáhùn one or two questions ẹ ṣe sá ẹ ṣe mà thank you. abáni tó rí ìbéèrè mo kàn fẹ́ ká ní ìpinnu ibi tí à ń lọ. ó dàbí nǹkan ní àdúgbò wa tó bá ti wá ń lùlù yẹn fún a ó débi tí a fẹ́ dé a ó débi ìlú náà máa fi sọ o tó má ti fìlù yẹn sọ èmi àwọn máa jó a ó débi tí a fẹ́ dé ẹ̀bá tẹnu bèbè kẹ́ ẹ̀ tẹnu bàṣẹ a ó dé so eégún yẹn á máa jó ijú ẹ̀ náà fẹ́ kẹ́ ẹ dé àwa ó débi tí a fẹ́ dé torí pé ètò Ọlọ́run ni ó kọjá ọgbọ́n orí mi so gbogbo ìtẹ̀lé ń tẹ̀lé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá sọ pé àwọn wọn lè pa gbogbo ẹbí wọn ẹ̀yin ẹbí náà tí mo rí rèé o kò sẹ́ni tó mọ̀ mí o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi o ẹ̀yin náà mo rí ní ẹbí ní ọ̀rẹ́ ẹni tí ò ṣe lénìí ó máa ṣe lọ́la bó tiẹ̀ jẹ́ pé dátà ló ń rà tó fi ń wò mí òun ṣe nínú ẹ̀ ni nínú advice ẹ mo rí múlò ń bẹ̀ ọgbọ́n mélòó mo ní ìwé mélòó mo kà so ohun tẹ́ bá sọ mo rẹ́dì láti kọ́gbọ́n bẹ̀ ẹ ṣé gan ni. ẹ káàsán dájú ẹ káàsán sá dájú Mohbad mo kí yín ẹ kú àtẹ̀mọ́ra lágbọ́rọ̀ Ọlọ́run a máa jagun ìlàjàyè a dẹ̀ máa délẹ̀ lérí justice for Mohbad no justice no peace for the wicked a nífẹ̀ẹ́ yín púpọ̀ àwa ni family Mohbad tí Mohbad pé lọ́jọ́ kìíní àná àwa yìí lábíàmọ ayé abíàmọ ọ̀run tí wọn kì í pọnmọ lápọn jábọ́ tó máa ń pọnmọ lápọn yìí ẹni tó bá yàn ní rí justice ẹ̀yìn wọn la máa ti rí justice lágbára Ọlọ́run torí àfẹ́rú ilé mọ́ Nàìjíríà ó ń ṣe torí Mohbad nìkan nítorí ọjọ́ iwájú tiwa náà àtàwọn ọmọ táwa náà bí sí bíbá yìí in case tá a bá wálé kó lè bá rọ̀ wá lọ́rùn bọ̀dáàdì inú mi dùn pé mo ní opportunity láti bá yín sọ̀rọ̀ torí lórí platform tí mo lọ lénìí àjọ tú sí wa tẹ́ bá gbọ́ voice mi máa rí kó há àjọ túná síra wa lójú dáadáa wọ́n ní pé Wunmi mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi kẹ́ bá ìjọ ẹ bá wa ṣàlàyé torí ó dáa ká mọ gbọ́ látẹnu yín kó má di wọ́n ní wọ́n pé èmi ò lísìsì wọ́n ní wọ́n pé o ibi tí tèmi wà nìyẹn wípé Wunmi ti sọ wípé kẹ́ sign paper pé tẹ́ bá ti sign wọ́n máa lọ ṣe DNA test pé tẹ́ bá ti sign wọ́n máa lọ ṣe DNA test èmi wá bèèrè pé irú kí ló wà nínú paper pé torí Wunmi ò gbé wa sí condition tẹ́lẹ̀ kó tó ní kí bàbá lọ béèrè court order bàbá dẹ̀ ti béèrè court order condition wo wá náà tún need kó tó dúpọ́ máa tún ṣe DNA test so mo fẹ́ kẹ́ bá mi clear ìyẹn wọ́n dẹ̀ yan ti submit ẹ̀ wípé Yẹmi Fálànà àwọn náà print copy yẹn fún òun mi ìfẹ́ dárúkọ ẹni tó ka lẹ́tà yẹn àwọn tájọ wà lórí platform yẹn lè wà ń bí báyìí pé Yẹmi Fálànà ló sáwọn ní copy mi ìfẹ́. wọ́n lè form lẹ́tà. sóhun tó jọ bẹ́ẹ̀ tọ́ni ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rí mi bíi pé ẹni tí èèyàn lè tẹ̀lé ní ẹni tó lè mọ tó ń sọ so tó bá ní tó formulate ọ̀rọ̀ ẹ̀ bá ní ẹ̀kọ́ gbọ́ lẹ́nu mi tí mo sọ pé tẹ́ ẹ bá gbọ́ pé mo sáì kan tí ò yẹ kí n sáì lójú àlá tí ilẹ̀ bá ti mọ́ èmi ní kẹ́ ẹ kọ́ pé dádì ẹ má bínú mo rí bẹ́ẹ̀ sáì kò rí bẹ́ẹ̀ jẹ́ gbọ́mà sóhun tó jọ rárá
Okay, sir, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ẹ ṣé gan lórí information yẹn, inú mi dùn gan. Ayé wọn ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ó dàbọ̀ sà. Thank you so much, Lady Zainab, and I want to say a big thank you to everybody who has been standing still for justice for Mohbad. Here we have Baba Mohbad with us. But for the sake of those of us who do not understand the Yoruba, earlier on when Baba Mohbad started, he told us a story of one particular man in a particular village. He stated that there is this man that whatever it is that you do to the man is definitely going to tell you, thank you, but you are not doing it for me, you are actually doing it for yourself. So everybody in the community, everybody in the village knows the man for that particular slang. Whatever you do to me, you are not actually doing it to me, you are doing it to yourself. So one particular day, he was invited into the palace by a king, and I mean by the king of that particular village. Then the king went ahead and did something for the man, and the man at the end of the day said, "King, thank you, but you are not doing it for me, you're actually doing it for yourself." So the man left. At another time, the king now thought about, why would this man say something like this? But at the end of the day, the king now said, I know what I'm going to do. I'm going to invite this man again. So the king invited the man to the palace again, and the king prepared 5 pieces of bean cake, which is called akara in Yoruba. 5 pieces of bean cake. He prepared it, just 5 pieces. And, the king invited the man back into the palace. And when the man came, the king gave the bean cake, the 5 pieces of bean cake to the man. And after a few conversations, the man left on his way going home, because people already knows the man with that particular slang. Whatever you do to me, you are not actually doing it to me, you are doing it to yourself. So people began to hail the man, people began to call the man's name like that. So there were these children that were coming back from the school. On their way coming back from the school, they met this man on the road. He going back to his house, they going back to their house from school. They started hailing the man. Whatever you do to me, you do to yourself. Whatever you do to me, you do to yourself. So as they were hailing the man thought like, oh, these are small kids. What do I have? Let me give them these 5 bean cake that I was gifted in the palace. And when the man gifted them, they took the bean cake and they ate the bean cake. And when they got back, not actually, the man did not even know that they are the king's children. So he gave them the pieces of the bean cake that the king gifted him in the palace. So when they got home, small kids, he gifted them, so they began to eat the bean cake. So when they got home, they began to have stomach disorder, stomach pain. And they asked them, what did you eat? What did you eat? What happened? They now discovered that it was the bean cake that the king had gifted the man, that the man actually gave back to the king's children ignorantly. And at the end of the day, the bean cake was already poisoned. So when the king got to know that it was the poisoned bean cake that he gifted the man, that the man gave back to his children, then he realized that it is true. Whatever it is that you do to someone, you are not actually doing it to that person, you are doing it to yourself. So he is relating it to this justice for Mohbad, that whatever it is that you do in this justice for Mohbad, you are not doing it for Baba Mohbad, you are not doing it for anybody, you are actually doing it for yourself. Whatever it is that you are doing, whatever stand you have in justice for Mohbad, it is not just to anybody, it is to you. And he went ahead and said he wants every one of us to be focused. He wants every one of us to come together as a big family. He wants every one of us to know that it is Mohbad that brought us together. And he said something specifically. He said everything we do under this justice for Mohbad, it is no more to Mohbad alone. It is to ourselves, our children, your children that are yet unborn. If we have a good Nigeria through this justice for Mohbad, he is not the only one that is not. His children are not the only one who are going to benefit from it. Everybody would definitely benefit from it. So whatever it is, the lesson from the story he told earlier on is that whatever it is that you do under justice for Mohbad, you are going to get it, because you are not actually doing it for Baba Mohbad. You are not doing it for Barrister Laide or any other person. You are actually doing it yourself, and you will get the reward. So the reward of whatever it is that you want to get is what you should go ahead and plan. So he's appreciating everybody that this is the big family that Mohbad spoke about in that particular voice note when he said, if you
off me, you cannot off the whole of my family. So once again, I want to say a big thank you to everybody. Thank you so much for your time. Thank you for everything. And this is the question and answer time. Please, let's go straight to the point because of the time. I'm sure Baba is stressed out already, but because necessity is the mother of invention, it needs to be out today to answer one or two questions. And let us go straight to important questions that are keen to us under justice for Mohbad. We know you want to pray. We know you want to wish him well. We know you want to encourage him. But in doing that, please let us make it snappy because of time. We appreciate everybody. So we'll be going to Mommy Rich Grace. Mommy Rich Grace, over to you. Thank you so much. We recognize the presence of Mr. Muyiwa and every other person in the comment section. Thank you so much. Mommy Rich Grace, over to you. Thank you, ma'am. Mommy Rich Grace, are you there, ma? Okay, while we are waiting for her, let's go to Justice. Justice for Mohbad, let's have you. Justice for Mohbad, let's have you. Thank you so much. Before the question coming, okay, sir. I don't know whether I can just comment on what you said, what you just said now. Okay, sir, you can go ahead, sir. I appreciate you because with your interpretation, you did not miss any out of those words. So it made me happy because I see the way you interpret everything. Thank you so much. I don't know what to give to you. So whether I might want to give you something or you give me something. But the only thing we need is your laughter and your happiness. That's all. The only thing we need is your happiness. Once you are happy, we are happy. Yeah. Thank you so much, sir. Yes, sir. Thank you, sir. Mommy Rich Grace, over to you, Mommy Rich Grace, ma. She said, you unmute your mic, or Justice for Mohbad, if you are there, let's have you. Vengeance, if you are there, let's have you. Anybody that can unmute your mic. But if you cannot unmute, please drop and let me bring you. Okay, Vengeance, let's have you. Mommy Rich Grace, please drop and let me bring you back. Justice for Mohbad, if you are there, please drop and let me bring you back. Thank you so much. Vengeance, you can go ahead. Okay, thank you very much, everybody. Then we'll keep Baba gidi fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa wà pẹ̀lú yín. Àníríwé eléyìí mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wa òun la wà lẹ́yìn ibi ké. Gbogbo wa la wà lẹ́yìn ibi ké. Nǹkan tí mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn ni pé nǹkan tí o máa ṣe tí wọ́n máa sọ pé kílé tó fi ṣe lè tó nílé defend ara ẹ̀ kẹ́ni ẹ má ṣe. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ ní àwọn èrò tó pọ̀ lẹ́yìn gidi gan. As in you are one of the most popular fathers in the world today. And then we are not just a family to man betray you. We are solidly behind you in everything. We will defend your cause. We are on this cause and we are going to see the end of everything. We will never let you down. Thank you. I keep telling people, money pay justice for Mohbad yìí, ó bá jẹ́ 10 years. Làwọn kan sọ pé atomari justice. I personally, and so many other people that were lẹ́yìn yín, we will stand firm behind you. We are not giving up. Thank you, sir. We understand there are so many games that they are playing, but God will always expose them. You have a very big heart, Baba. We have a very big heart. We love you so much. We appreciate you. Thank you. Thank you, sir. And we will always be there for you. God is your strength. God is your strength. Thank you, sir. And then mo fẹ́ bèrè bàbá because mo gbọ́n gbàgbọ́ tó ń sọ pé àwọn CTC àti other document tí wọ́n ní láti fi ṣe autopsy àti toxicology. Mo fẹ́ bèrè pé ṣé wọ́n ti release ẹ̀ fún yín dádì? Ṣé ti ní access sí? Yes. Let's release it. Okay, thank you, Baba. God bless you. And then I also want to say something. Ṣé pé Yorùbá bọ̀ wọ́n ní pé tí Ọlọ́run bá di fi ọ̀tá ẹni hàn ni wọ́n ní kò lè pani mọ́. Mo mọ̀ pé àgbàlagbà ni yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti ṣáájú wa dáyé ọ̀rọ̀ tí mo sọ yẹn ó ti yé yín. Ìgbà tí dáàdì mi wà láyé, dáàdì mi máa ń sọ kinní kan. Ó ní tó bá báyàn jà lónìí, tó bá di ọ̀la, tó bá ní pé mo ti parí ìjà pẹ̀lú ẹ, jẹ́ ká máa ṣeré takùn.
ó ní kò sáré yìí gidi gan. Ó ní kàn nǹkan tó mú tó fi bẹ ìjà lónìí bí ẹni máa kú tó wá dọ̀la tó nígbà àtijọ́ parí ìjà ó ní ewu kan nínú tó ní ìjà bákan tó fẹ́ fi kan ènìyàn ló sì sọ pé jẹ́ ká parí ìjà. Ó difficult káwọn èèyàn lè rí èèyàn mú tí wọ́n bá jìnnà sí. So ìgbà míì ẹni ìkà ó máa wá bí ẹni pé òun ti di ọ̀rẹ́ ẹ kó lè bá rẹ nìyẹn mú. Mo ọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn náà ti yé yín dádì nítorí àgbàlagbà ní God is your wisdom. So màá fẹ́ kẹ́ ẹ ṣọ́ra gan. Àwọn tó ń webi sí yín tó ní rò bóyá pé kankan búkú ṣẹlẹ̀ sí yín tó máa sọ pé bàbá yẹn ká parí ìjà ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ wà careful kò sí ọ̀nà tí wọ́n lè gbà ọ́. Àwọn ni mo rí bíi àgékù ejò tí ejò bá tó bá gé ejò tó hàn pátán ó ṣòro ju agbọ́n lọ. Àwọn ni àgékù ejò. Ẹ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ya Mohbad lẹ́njọ́ mẹ́ta ó lóun gan lè ṣọ́ mi mú. God bless you baba. Thank you pé nǹkan tí ó lè ṣọ́ mi mú. Ẹ̀yin náà wo èrò tó ní. Èmi ò dé èrò kankan sí. Ó lóun lè ṣọ́ mi mú. Ẹ̀yin náà wò. Èmi sọ fún gbogbo èèyàn pé nínú ọ̀rọ̀ justice for Mohbad a tún máa padà ríra because mo mọ̀ wípé ohun tó bá ṣe Ọlọ́run máa reward ẹ̀. Kì í ṣe pé mo ṣe ń create ẹ̀ because tí bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Mohbad àwọn inspiration kan máa ń jáde àwọn tí mi ò expect a kàn máa jáde láti jẹ́ kí ẹ mọ̀ wípé eléyìí is beyond ordinary. Ẹlẹ́nu bá máa advice ọba ẹ̀ mo láti farabalẹ̀ kí n gbọ́ but èmi mo ti mọ̀ pé ibi tí mo ń lọ rèé wọ́n tó bá yẹ kó ṣe ń múlò máa ń múlò. So ẹ jẹ́ ká ní focus níbi tí à ń lọ Ọlọ́run á máa ṣọ́ wa Ọlọ́run á máa ṣọ́ wa. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí ọkàn mi dẹ̀ balẹ̀ ẹ ti lẹ́ni lẹ́yìn o wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn o máa pọ̀ bọ́ you understand gbogbo ayé ló wà lẹ́yìn yín lórí justice yìí. If there is no justice there is no peace of mind for the weekend. Yes. That is it. Wọ́n ní ẹni tó gbégi léra wọ́n ní pé ó ti gbé wàhálà. Ó ti gbé tìyọnu ìyẹn mi sọ fún gbogbo àwọn fans mi pé àwọn ẹbí mi pé tí ẹ bá lálàá lójú àlá ipe mo lọ submit fún ìyá Mohbad tí ẹ bá ti mọ̀ ẹ kọ́kọ́ pè mí kí n apologize pé dáàdi ẹ má bínú because mi ò lè ṣe láéláé. Ayé orí òní padà kó dìrù. Ọlọ́run á bless yín dá bàbá. Thank you. Bá dẹ̀ rí àwọn ará bí tí wọ́n gbé ẹni dọ́kúmẹ̀ntì wá. Ọjọ́ mo Yorùbá ní èdè yóò yẹ kó ti yé yín èlò náà kórókùn wúndíá. Ó yé mi ọmọ Yorùbá ni mí àtàtà ọmọ Yorùbá gidi ni mí bá dádì. Ẹ bá dẹ̀ rí àwọn ará bí tí wọ́n gbé ẹni dọ́kúmẹ̀ntì wá bóyá àwọn lọ́ọ̀yà wọn ni o àbẹ́ anybody o tí wọ́n ní kìnìkan bàbá ṣe gbọ́ mo mọ̀ pé Ọlọ́run ti fún yín lọ́gbọ́n náà kẹ́ wò dáadáa. Ṣé ti rántí ọ̀rọ̀ lọ́ọ̀yà àkọ́kọ́ tó wà lẹ́ẹ̀ tó pín tó yẹ kó ti tó pín ní ẹ̀ní bá mi in this position àti cancel case. Ìgbó kí wọ́n pín nǹkan kó wá bàjẹ́ ọmọ yẹn gan máa ṣépè fún ibi tó wà ní. Èmi mọ̀ wípé tí òkú bá ń wẹ̀yìn á rí bàbá ẹ̀ gan sọ pé yes bàbá mi ṣe ohun tí mo fẹ́. Yes, thank you so much. The last speaker, which is Mr. Vengeance, thank you so much. Ladies and gentlemen, he's just trying to encourage Baba that Baba should not be scared. There are people behind him. There are people that are out here supporting him, and people already know the truth, and they are out here supporting him. And he also tried to encourage Baba that he should be watchful, and if someone comes along and says we have settled our fight, blah blah blah, Baba should be very careful of such kind of people that wants to settle fight with Baba in a hurry when it comes to justice for Mohbad. And Baba said that he knows and he is watchful. There are some people that are they can be called the leftover of a snake, because the leftover of a snake is as dangerous as the complete snake itself. So thank you so much. I don't know, before we go ahead, Mr. Vengeance, thank you so much. Before we go ahead, Mr. Muyiwa, I don't know if you want to say one or two things before we call on Mrs. Yetunde. Mr. Muyiwa, are you there, sir? Yeah, I'm here. Continue.
doing what you are doing. I think. Okay, sir. Yes, sir. Thank you so much, Mr. Muiwa, for that one. Let's have Mrs. Yetunde. And ladies and gentlemen, to everybody in the comment section, let's mind the kind of comment we drop. And to all other moderators, please let us be easy on how we block people's account. Thank you so much. Thank you. Yeah, Mrs. Yetunde, let's have you, ma. Okay. Baba, Yokun ṣáàlà ní iṣẹ́ o. Àlàáfíà mi. Ọlọ́run ìtúbọ̀ ìfún lálàáfíà. Èmi lè mo ṣe sàrà òkú. Oh. Ní àgbọ̀ mo wí. Nígbọ̀n kì í wí. Àmì àwọn ọmọ ṣe sàrà òkú o. Àmì. Mo ṣàmì sádùúrà rìn. Ọlọ́run ìtúbọ̀ fún yín lọ́kàn balẹ̀. Ìyẹn ní kọ̀ọ̀kan balẹ̀. Bí mo ṣe wò yín lọ́rọ̀ torí ọ̀rọ̀ láì hàlì bí kìmí rí kì í mí kúnlẹ̀ kì í mí